Àjọkẹ́ Akéwì dé o, orí mi àfirè, orí mi àfirè, orí mi àfirè. Abdul-Lateef Arizona ó kú ayẹyẹ ọjọ́ ìbí rẹ kó o ṣe púpọ̀ ọdún láyé. Wọ́n kì ẹ́ bí ológun ẹrú o, wọ́n kì ẹ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Àwọn olùgbọ́ ló ní kò gbó, Haúsá ló ní kò lè gbèjègbèjọ lórí àtẹ. Ó wá dílé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ṣebí wọ́n lọ́mọ Ìkòròdú ọ̀gá, ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ọmọ ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni ọ̀rọ̀bìnrin rí. Ogun aya ń bẹ nílé, ọgbà aya ń bẹ lọ́ọ̀dẹ̀ wọn. Ọmọ oníṣu 4 nílé, 2 jíjẹ, 2 títà, 2 tó kù náà fi ń bò sálẹ̀ yín. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ irúmọlẹ̀ tí ń fèrè jà. Èyítáyọ̀ olólùfẹ́ ẹ, ayọ̀ ẹ, ìdùnnú ẹ, màmá Olúwafikáyọ̀ ló ní kí n kí ẹ wípé happy birthday to you o, kó o ṣe púpọ̀ ọdún láyé, o ò ní mọ sàárẹ̀ ọmọ. Èyítáyọ̀ ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé o, Ìbàdàn nílé Olúyọ̀lé, ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé Olódògbò kẹ̀rí lójú ogun, ìwọ lọ máa wọ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Èyítáyọ̀ ló ní kí n kí ẹ wípé o happy birthday to you o.